Ajababuni jẹ́ kì í sàn bọ̀. Kálẹ̀ ní tó gbé náà wo ojú ẹkùn. Kálẹ̀ ní tó fún wọn tá a kú dáyà. Kọ́lọ́mọ tọ́ ọmọ rẹ̀ bá aṣọ kọ́lọ́mọ kìnnà fọ́mọ rẹ̀. Yọ̀kan ní kankan gbé nísàlẹ̀ odò. Oró lè ṣiṣẹ́ ń gé lọ́wọ́ ìgbẹ́rẹ́. For everybody outside there, can you please put your hands together for them? We won't be here celebrating this movie if not for the effort and the grace of God over the special people. I want to please, we have. I want to thank my father, Adebayo Salami. Daddy, thank you so much for putting me in this field. Thank you for showing me the way. Thank you for the guidance. Thank you for always correcting. The success of this film is yours. A special appreciation goes to my beautiful wife for being extremely supportive. Please put your hands together for yourselves once again. I had worked with Femi last year on a film called Progressive Tailors Club. It was a small film, but we had a great time working together, and we kind of like started a small relationship from there. And early this year, I think he was trying to reach me, and he couldn't. And then he went through my partner, and I just kept hearing, Niyi, Femi wants to see you, Femi wants to see you. What is it now? What does he want to see me for? And then he sent a message, and I can never forget. The text message read, Mr. Niyi Akinmolayan, I want to see you for a very fruitful venture. And then he showed me, it was a 3-minute clip. It was just they put a few things together, some of the clips in the film and all of that. The moment I saw the clips, the first thing that came out of my mouth to Femi was, Femi, this is the biggest film of the year, and this is going to be an Easter movie, and it's going to cinemas. What it has shown everybody is that if we decide to stop being individuals and collectively use that power, we are unstoppable. That's what it means. I want to say a big shout out to Belapo. Happy birthday to you. To one of the greatest teams, to more success, to Euphoria 360 and Anthill, to all the cast and crew of King of Thieves, I say K.O. Let's pop to a wonderful and a groundbreaking King of Thieves, AGESINKOLE. Ẹni bá dókun dábòrò gbé ire gbogbo màmá ní wá wọn bọ̀ ire gbogbo èsìsì tilẹ̀ tọ́kì òkè bí bá bú bí kúlẹ̀ èyí ire gbogbo yóò kúlẹ̀ rẹ̀ pìtìpìtì ẹ̀bọ̀n wọn ní ká máa rú ẹ̀bọ̀n wọn ní ká máa dé ọgbẹ́ bọ̀m̀bẹ̀ rúbọ ó gbèrú tèrú ìjẹ́ kúkú nílé kúkúkún gẹrẹrẹ àkúbagìyà ń tọ́ lọ́jà gẹrẹrẹ kúkú nílé kíkú gẹrẹrẹ àkúbagìyà ń tọ́ lọ́jà gẹrẹrẹ ẹni bá dógun dá ọ lọ́la gbogbo re mà ní wá wọn bọ̀ gbogbo re òkú dábèlè ooo. sẹ́kọ̀ yẹmi àwọ̀wọ́ ní bá bọ́wọ́ gbàgbó àlà àwòsùn tí bá bọ́sùn kéèké tí bá bọ́rí ọ̀bọ
orí gidi kù bí bá kúrò bí ọmọ rà àwọn gẹ̀gẹ́gẹ̀gẹ́ kájẹ kágbè ó ní kàkàgbè ọmọ abẹ jẹun òkè ikú ò lè gbà mí ní dábàá